Hallelujah. Ekaro, ekaso, ekale ni mo bije ba tin gbo mi. Oruko mi ni Woli Samiye Olabode, bi ogbo nsimo. Lati George Angel of Christ Gospel Church, Isalore mi jagugu Ibadan. Bi e ti e se nwo mi yen, aye ni ma dara loruko Jesus Christ. Idi ti mo fi wa bile mi, ni ajo ile mi mo ni o. Atun ma lo ni July 3 si July 10. Mo fe ke lo. Mo fe ki omo ran iya. Mo fe ki omo ran baba. Mo fe ki iya ran ra re. Mo fe ki baba ran ra re. Mo fe ki eyan kan ran eyan kan. Ni ajo ile mi mo se pataki. Gbogbo nti a n gbo ninu iwo mi mo. A o lo foju ri. A de lo fi idi die gbadura. E wo bi ti won ti baptize Jesus. E mo pe be ni won ti fi han. Won ni iroko to lati ohun wi pe eyi ni ayanfe omo mi. A lo fi idi ni ibeyen gbadura wi pe Oluwa fi mi han fun araye ninu ogo. Mo gbadura bi e se nwo mi. Olorun emi mo o ma fi emi ati ran ninu ogo. E ja mura bayi o tun ti ya lodun yi o. Ni odun meji seyin ti a lo ebe lowo awon ta jolo won je won mu won de tun raye de awon bi adura yi a de fi awon edi de awon bi ta fe yen a fi bere kan ni owo Olorun opo won de ni eri to ga be ni iwo na lo ko ni akoko yi lati ni iru eri yi o le so wo e die die o le ma so won yen die die ma je ko be leru awon kan si so en to ni 200 250 won so die die bi ba to ma pe e de ma wo awon ti e feran ile ise to ma rin ajo kakiri onu ngbe wa lo ile ise ufitfly ati seton iwo na seton bayi ba wa soro leri lori awon ero bani soro yi awon dede lo mo de gbadura bi a se mura lati rin ajo mimo todu yi loruko Jesus Christ aye wa yo dara eri to ga la oko bo yo de dara fun wa oro mo to pe leku yen je lo fi gbadura nbe oro ile ise to pe leku yen je lo fi gbadura nbe bóyá akẹ́kọ̀ọ́ tó kù tó nílò ibi tó kù tó yẹ kó o ti gbàdúrà tí wàá fi bí bá ti ṣe lórí ìrìnàjò tó lé yẹn nìyẹn mo dẹ̀ mọ̀ pé ẹ̀rín ló máa jásí fún ẹ in the name of Jesus Jésù olúwa wa amen.